Torí bó yẹn sá lọ yẹn náà ni kò máa sá lọ. Tí mo bá mú ẹ, mélòó mo ti máa sọ fún kékeré máa wá sójú wíńdò mi wá máa mú kú mu mọ́. Kí ló máa ń ṣe yín báyìí náà? A ó ṣe ti dáa. Ṣé kinní burúkú tẹ máa ń pọ̀ papọ̀ lẹ́tí tó rọ sínú ibi yàbí? Màá dẹ̀ make sure pé mo fọ́ kinní ilé nì. Ẹ máa di wèrè ládùúgbò. Ẹ wá bá. Ṣeun. Ẹ wá sà. Ẹ pẹ̀lẹ́. Ẹ sà. Ẹ jọ mo fẹ́ jẹ́ kí bá mi keep kinní yìí ni àwọn ọmọ wèrè kan náà disturb mi lójú wíńdò wọn jẹ́ kí n rórun sùn. Mo dẹ̀ ní láti tètè máa lọ ibi iṣẹ́ so ẹ jẹ́ kí n drop ẹ̀ fún yín. Tí n bá dé láì máa gbà ẹ jọ. Ẹ ṣé gan sà. Ọ̀rí ọ̀nà. Ọba. Ó dáwọ̀ sà. Gbígbà pọ̀ fi wúrà sọ ọlọ́dẹ ni kò sí ohun tí ó sì. God have mercy upon us. Kí ni àwọn eléyìí ní? Kí ni ọ̀rọ̀ sí bínísì? Àwo wọ́n jẹ́rìí ẹ̀ wá wá bí tó tutù ọwọ́ ọ̀rá bá sí. Ìbẹ́ pọ̀ lọ́sì lèmi Takoro. Gbóná ni bó ni. Ọ̀rọ̀ yìí pọ̀ díẹ̀. Kò pọ̀ sí. Tàbí ó bá tutù lọ̀pọ̀ lọ́wọ́ bá sí. Gbé kíní kalẹ̀ Àtakoro. Ẹnẹ bẹ̀gẹ̀ kàrámọ̀ nù. Má débẹ̀ o. Wọ́n bẹ̀rẹ̀ nu ọmọ ti kàrámọ̀ lérí gbogbo nǹkan jọ iṣẹ́ ìwà jọ́wá kí ìwà mọ̀ ni. Bí gíní fídà àwọn àgbàlagbà ni. Fídà àwọn tó jẹ́ tiẹ̀. Bí ọba jẹ́ tèmi kan, ọba ti jẹ́ kí ni ó débi nǹkan báyìí wọ́n nìkan fẹ́ máa dáyé jẹ. Ẹ kó rí bẹ́ẹ̀. Sobi mọ ìmọ̀ tí mọ̀. Oko tí bẹ̀ yìí. Ṣé tí ló bá mẹ́rin? Òórùn rẹ̀ ti dùn. Takoro. Inú mi dùn. Mi ò gbógi ni àmọ́ dùn. Of madness. Ni mo kò bẹ́ẹ̀ bò. Inú mi dùn. Mo nǹkan tó wà ń pè é bó ló ti lẹ́nu. Jesus. Yóò ṣe ọ́. Blood of Jesus. Blood of Jesus. There is God. Ilé tó ń ṣe báyìí. There is God. Mo lọ ń lọ. God. Ìbàdàn bò. God. Sọ fún mi wọ́n fẹ́ lọ́ba Want to descend to the God with. Ṣé o rò bọ́ fẹ́ dọ̀fẹ́ ni? Àdàkùn ọjà aláàdé. God have mercy upon us. Ṣòwò adúpẹ́ jàre à ń bẹ̀ ń bẹ̀. À ń bẹ lẹ́nu rẹ̀ à ń bẹ. Gégémù kọ́. Ẹni tó gbé kinní yìí gan fún mi pé kí n bóun gbé sọ́dọ̀ òun gan ò mọ ti ń bẹ́nu rẹ̀ kóun tó ganu sí. Ó ganu sí tẹ́ni wàhálà ló kó wàhálà tiẹ̀ dé. Wo mo ti gbọ́ bọ́lọ́hun ò bá ló bá lọ bọ́lọ́hun bá ló yè é torí èmi ò bí ti ń ṣe òye mi o. Ìyẹn ìtọ̀ ìmọ̀ pé ọ́ nípa owó bá dàbí jẹ́jẹ́ nípa náà ní ilé fílẹ̀ máa lè fílẹ̀ ní torí ọ̀gbọ́n abẹ́ ìrì Àtakoro ti wá tọ́ra rẹ̀ náà. Àwo. Ọ̀dà mi mọ̀. Gbogbo ọmọ bò kí ló dé tọ́ ara mi lókun kalẹ̀ rẹ̀ báyìí. Wèrè. Wèrè bò. Ìwọ ni oníwèrè bò ọní mo ra ọ lókun ṣé èèyàn máa ń ra nǹkan mi lókun lẹ́yìn wèrè. Jesus. Àtakoro ọ̀dà mi mọ̀ báyìí. Àwo jẹ̀bi wọ́n lùdùkún wájú mi yìí wọ́n kí ló dé kí mo ti fún ọtọ́ ra mi lókun. Elédùmarè mo dúpẹ́ mo dúpẹ́ tó dojú tì mí. Àtakoro ọtí ṣe ẹ̀sìn láti jẹta. Ìjẹta. Ẹ̀sìn rẹ̀ wọjà ìwọ tó ya wèrè tó bugi jẹ. Àtakoro n tí o fi ojú mi rí lẹ́nu jẹta sí òní ó dùn tójú mi ti láti jọ mo ti dáyé lọ. Ó fẹ́ gba ẹ̀mí mi. Onígbò mọ wádọ̀ rẹ náà ọgbọ́n jẹta bíi ti bò. Kò tó jẹta lójú tiẹ̀ nígbà tó dààmú ọ̀ ṣe fìtínà wèrè ọwọ́ ara rẹ̀ ọdẹ ní jẹta tà èdè nǹkan tí ẹlẹ́lẹ́ ní gbé kalẹ̀ ọ̀sáré mu ọ̀ganu sí yìí sì ń wí fún àbí ìsọ fún ọ ọ̀ganu sí tábà ọwá sí wíkà sí gbogbo ọjà náà ti bọ́ sí sẹ̀ sí o eré burúkú sí ọ tààrà ni o Àtakoro gbogbo géńdé Ọlọ́run lábẹ́ sí ọ. Sọrí àwọn kan náà tún rè àwo òyìnbó ọ̀rọ̀ yìí náà wọ́n ti bẹ́ẹ̀ fi kọlù lálẹ́ ṣe mí láti jẹta àwa ń lé ọ kiri gbogbo ajá gan lé ọ kí la fi lé ọ tán bọ́ọ̀ ti fẹ́lẹ́ lọ tilẹ̀ sáré ajá bò ní kí ni. Àyàwó gbogbo tó ọ̀dọ́ sílé ayé mi yìí tọ̀rọ̀ tó dáa ìyẹn tẹ́ ìyá wèrè lé yẹn bugi. Ìsọsílé ayé rẹ̀ ní tó ṣẹlẹ̀ sáyé rẹ̀ ní sọ fún ọ lẹ́nu jẹta sóni. Àlọ́ san igi jẹ́ ó yá wèrè tààrà. Ní tí wọ́n iṣẹ́ ọ̀rí pé wọ́n ta àwọn okùn ní kókó ní Àtakoro bá a ti ń sú ọ́ ń lọ ń jákùn. Kí lọ fi ń ṣeré yìí? Tó bá ń ní. Egun tí ń bẹ lára rẹ̀ ó ju teri lọ.
ìjẹta mo mọ̀ bọ́ọ̀ ti mọ̀ yìí Adagoro èmi ò gbàdúrà kí n ta irú eré àtẹni tó gbé ntọ́ gbé mu tọ́ ganu sí àtẹni tó ní àtẹni tó gbé fún mi àtẹmi gbogbo wa àkáǹtì ọ̀nì nínú gbó dání ọ kàtìkàtì mo rún pápá èmi fẹ́ pin. lóòótọ́ ni kí ni ṣe máa padà ọ̀rí bí ọ wà ní. ọ̀dà sáà tí ọ̀kọ̀ọ̀kan tú mi náà gbogbo bá bá jẹ tú mi náà kájẹ. Adagoro sọ ṣáàtì gbádùn sọ gbádùn. kankan ò tẹ́ ní mo ti gbádùn. bó ti ṣe ń jẹ ìtanu àti kọ́kọ́ mú ọ mo mú tó àmú ọ tá ara ológun báyọ̀ ti sọ fún mi pé ọ ti gbádùn o sọrí wẹ́rẹ́ wọn ètí ìtú okùn tán ọjọ́ bọ̀rọ̀ ni búlọ́ọ̀kù tó fọ́ ń bẹ ńlẹ̀ ọ̀hún fún gbogbo ojú lónìí àlọ́ ọ̀sán igi èmi ò rí bí téèyàn ti bu gidi yìí àjáde tó jáde báyìí dé ọ̀sán igi igi ti gbẹ nísìn Adagoro tí wọ́n mú ọ lọ́bẹ̀. àwọn ìwọ̀nù ọlọ́run gbogbo tó tọ́ sílé ayé mi èmi ò rò kó tó báyìí o. ọ̀rọ̀ bẹ́ẹ̀. èmi gan kí lọ tí mo lọ ó níbi tí mo lọ ó níbi tí mo ti ń bọ̀ bí mo ti wà yìí. mo lọ ti dé. èyí ṣe pé it's okay. ẹ ti fẹ́ dé mi ládé. níbi tó o ti ń bọ̀. kí ló dé tẹ́ ẹ jí mi mo ti fẹ́ jọba. adé náà ládé ọ.